Hello. My name is Ayọ̀adé. Olútóyìn lórúkọ tèmi. Ayọ̀adé. Yes, Daddy. Ṣé fẹ́ gbọ́ tán? Kò lè possible. Kò lè ṣe é ṣe. Ṣé o rí pé ẹni yìí jú ẹ̀ lọ? Ẹ̀dẹ̀ ń wọlé ayé mi ó ń bàjẹ́ lọ́ba. Ẹ̀dẹ̀ ń sùn. Rẹ́ra kí n pe ọkùnrin fara mi. Ní society wa, kọ́mọbìnrin ń fáìn báyìí, àmọ́ mi lórí ọkọ rẹ̀. Máa bọ̀. Irọ́. Yá lọ. Irọ́ mi ò lọ. You're breaking up with me. I'm not. Do I look? Ha! Kí ló dé? Yí padà sọ. Kí ló dé? Àìmúra yìí ti wà too attractive. Really? Ilé pọ̀. Kí ni mo ṣe? Tani mo ṣe gógó? Why? What have I done wrong, God? What have I done wrong? Ẹni ò wáyé, má jẹ́ ń wáyé àìní.